àṣírí tí gómìnà náà ní ìpínlẹ̀ Delta tó tún jẹ́ igbákejì fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lásìkò ètò ìdìbò ọdún 2023 ìyún ọ̀gbẹ́ni Ifeanyi Okowa. Àṣírí tó tú nípa olùdíje tóun àti ẹjọ́ díje lọ́dún 2023 ìyún Alhaji Atiku Abubakar tó tún jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí. Àṣírí tó tú nípa Àtíkù ó mà ti ń dariwo àti awuyewuye ńlá sílẹ̀ tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ó ti fẹ́ máa da agbo òṣèlú orílẹ̀-èdè ó ti fẹ́ máa da ṣìbàṣìbò ó sì tún fẹ́ jẹ́ kó gbé igba ọ̀nà míì. Ǹjẹ́ àṣírí wo wá ní Okowa tó jẹ́ igbákejì Àtíkù nínú ètò ìdìbò ààrẹ ọdún 2023 ńlọ́tù ó mà ní bí bàbá náà lẹ́yìn tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn tó sì jẹ́ kó di mọ̀ wípé Àtíkù Abubakar ọ̀gá òun náà ti múra láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party báyìí o. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá ní ariwo ńlá mà sọ lágbo òṣèlú Nàìjíríà nígbà tí Okowa àti ẹni tó jẹ́ gómìnà lẹ́yìn ẹ̀ ní ìpínlẹ̀ Delta tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Delta lọ́wọ́lọ́wọ́ báyìí èèyàn gómìnà Sheriff Oborevwori tí wọ́n kéde pẹ̀lú gbogbo àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Delta nípa àwọn òṣègbè òṣèlú People's Democratic Party máa wò tó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà inú ọ̀sẹ̀ tí a wà yìí. Ó ń sì ní alága àgbà ẹgbẹ́ òṣèlú APC Alhaji Abdullahi Ganduje ló kó àwọn èèyàn ńláńlá sòdì lọ sí ìpínlẹ̀ Delta ní Àṣàbà láti lọ kí Okowa àti gómìnà Sheriff Oborevwori pẹ̀lú gbogbo àwọn tó ń jọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti jọ kí wọn káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ náà. Ṣá ò lẹ́yìn eléyìí ni Okowa ló lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò níbẹ̀ ló sì ti tú àṣírí ńgbà tó bi í léèrè pé báwo ló ṣe rí lára ìwọ tó ṣe igbákejì Àtíkù nínú ètò ìdìbò tí ò tí ì pọ́dún méjì sẹ́yìn kí ló dé tó fi darapọ̀. Ìní Okowa jẹ́ kó dímọ̀ pé òun bá Àtíkù sọ̀rọ̀ kó tó di pé òun lọ. Ó ní kódà àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tÁtíkù ń kó kiri báyìí láti kó wọn sójú kan láti gbógun ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Ó ní Àtíkù fi gbogbo ọ̀rọ̀ àti bẹ́ẹ̀ fẹ́ gbé ìgbà tóun náà létí ṣùgbọ́n tóun rí i pé kò sọ́nà níbẹ̀. Ó wá jẹ́ kó di mọ̀ pé Àtíkù ó ti jẹ́ kó di mọ̀ pé òun náà ti fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o àti pé ẹgbẹ́ òṣèlú PDP ọkọ̀ ẹ̀ ó ti ń rì sínú omi. Àṣírí tí Okowa tútú nípa Àtíkù yìí pé ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ló mà dariwo ńlá tí ọ̀pọ̀ àwọn ògbónágbòǹgbò ẹgbẹ́ òṣèlú PDP tó sì ń wúra wọn pé àṣẹ ni táwọn gbójúlé náà táwọn rò pé ó nífẹ̀ẹ́ ẹgbẹ́ náà ó ti múra láti darapọ̀. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí Àtíkù Abubakar tó fi síta ìlú ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí Okowa sọ ó lóun ò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lòun ò sì sọ fẹ́nikẹ́ni tàbí múra láti kúrò nínú ẹgbẹ́ náà rárá àti rárá.